brother hi Parrot. Kú sinmi òní. Má sọ pé tẹ́rù jẹ́ sà. Ọmọ Ọlọ́run ni o. Èèyàn Ọlọ́run lẹ́yìn náà. Sà. Adẹ̀kú sinmi. Ìsinmi ni sà. Ṣé mo pé ó ní nàtẹ́mú níwájú ìjọ rẹ̀ lẹ́ẹ̀kan yẹn? Ṣé mo pé wọ́ Ọlọ́run ni? Olúwadẹ̀ rí. Owó Ọlọ́run 100 naira mi tí mo fi sínú gbá ọ̀rẹ́ lẹ́tún mú padà. ni mo mú padà sá bí mo dẹ̀ ṣe máa mú wá nìyẹn every Sunday for the past 6 months mo ti máa mú wá. lẹ́tún máa ṣe bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá níwájú Olúwa. Pastor kò kì í ṣe ẹ̀ṣẹ̀. Pastor ẹ ṣàánú èmi náà ẹ ṣàánú mi ẹ ṣe prayer fèmi náà ẹ ṣe prayer fèmi náà kí èmi náà wọ Big Brother Naija next season kí n wá wọ top 5 ẹ gbọ́ mi pastor mo ń gbọ́ yín. kí n wá jẹ 85 million naira tí brother Laycon fẹ́ jẹ yìí kẹ wá wo bí màá ṣe fi ìdùnnú àti ayọ̀ fi 2,000 naira sínú gbọ́ rẹ. Jésù 2,000 naira péré inú 85 million naira. Ó pọ̀ jù. My brother ẹ wá ṣé ẹ wá ní sanwó chájì náà pẹ̀lú gbogbo lamp àti fóònù tẹ̀lé chájì tó dẹ̀ fún yìí. ẹ ò máa rí next in fact my brother tẹ́ bá ń bá lọ bá ẹ lè wọ́n top 20. Ṣé orí pé báyìí ṣe bẹ́ẹ̀ ń bá mi sọ̀rọ̀.